iṣẹ́ yá. àdúgbò kan wà tó ń pè ní Ojokondo a try láti bá wọn ṣe transformer tí ní gbogbo wọn dẹ̀ dùn lénìí. a dúpẹ́ lọ́wọ́ orúkọ Ọlọ́run ọba tó ṣe nírọ̀rùn fún wa ní àsìkò tí a wà yìí tó dẹ̀ ká wá yẹ sọ́nà ní àmà kéèpé a dúpẹ́ ní orúkọ gómìnà wa gọ́vnà Ṣèyí Mákindé àti orúkọ àwọn community Ojokondo tá a wà yìí kí Ọlọ́run wa kó ṣe nírọ̀rùn. inú wa dùn gan tó pọ̀ a sì wá kí gọ́vnà wa wípé wọ́n ṣeun pẹ̀lú transformer wa tẹ́ bá wa commission ó dùn mọ́ wa tí alága Ọláyínká Ọládìméjì ẹ̀ tó wá bá wa commission lónìí adúpẹ́ lọ́wọ́ honourable wa náà Jídé Gabriel àwọn náà ṣe pẹ̀lú ìdáhùn tí wọ́n fún wa inú wa sì dùn sí ṣùgbọ́n ó kù ní bọ́ọ̀rù ọ̀nà wa ọ̀dà o ẹ bá ní bẹ gọ́vnà wọ́n wá help wa lọ́nà wa lọ́nà l'Ojokondo torí pé pírójẹ́kìtì ti wà nílẹ̀ ti pẹ́ so àwa dúpẹ́ lọ́wọ́ Alhaji Kamaldeen àwọn jẹ́ aláṣeyọrí torí pé ẹni tó bá bẹ̀rẹ̀ nǹkan kan okòwò ó yàtọ̀ sí aláṣeyọrí a ti ń sọ́fà ní bíbá ìwọ́n dẹ̀ gba ọ̀rọ̀ wa rò Ọlọ́run jẹ́ kí ìtẹ̀síwájú ó máa bá wọn àánú Ọlọ́run á máa bá wọn gbé inú wa dùn sí wọn púpọ̀. so síwájú sí a ní library kan tó fi kalẹ̀ sí Samonda ibẹ̀ la ti ń ṣe registry wa so bí library ṣe wà gbàtà wà dé inú wa ò dùn sí bí a ti tún ṣe. under the executive governor of Oyo State Engineer Oluwaseyi Makinde under the chairman Irepodun LCDA Oladimeji Yinka and he called his name of Father, Son and Holy Spirit. Inú mi dùn torí pé kíni bí wọ́n ṣe bá wa tún ṣe tẹ́lẹ̀ tán renovate mo rí pé kò sẹ́ni tó máa débí tí ò ní sọ pé bí mo ti ní clients kan nísàn ni àgbà táwọn ènìyàn rí pé ibi tá a lò lẹ́nìí ibi tó fàìn gan ni o kíní kan mọ̀ pé ó yà ti tún ṣe tó dá bẹ́ẹ̀ therefore Ọlọ́run máa fún wọn ṣe o environment ìgbà tí gbogbo wa náà wọ̀ bẹ̀ a rí pé environment tó rẹwà púpọ̀ ni ìjọba Ṣèyí Mákindé kò ní bàjẹ́. Ọlọ́run máa fálága wa ṣe Honourable Yínká Kamaldeen. bàtà rẹ̀ ti dé wọ́n ti ń so ìyàwó papọ̀ ńbẹ̀ ó dẹ̀ ń lọ déédéé so àgbẹ̀ kan lọ́wọ́ tó ń pè ní Coca-Cola ní ọ̀rẹ́ méjì àṣebọ̀wò fún wọn so títí ọlọ́dà náà wà bẹ́ẹ̀ àwọn portos padà ṣe iṣẹ́ wa náà dẹ̀ tún dé IMG tó wà ní Mọ́kọ́lá ti dé Adámàsìgbà tó wà lókòrò pẹ̀lú Òkè Ìtùnú ní Onífádé àdẹ̀tún kúrò ńbẹ̀ náà adé agbègbè kan tó ń pè ní Abadina so a rí pé wọ́n ní láti bí over 16 years ago school yẹn ò ní toilet bẹ́ẹ̀ pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú agbára gọ́vnà àti àwọn mẹ́mbà mi a ṣe fún wọn. With the glory of God and the executive governor of Oyo State Governor Ṣèyí Mákindé we present Abadina Primary Basic School 2 toilet.
In the name of the Father, and of the Son, and of the Holy Spirit. Thank you. In fact, it's fantastic. What we have been expecting for a very long time, and God just did it through Engineer Seyi Makinde and our Honourable. In fact, we are Honourable Gabriel Adeyinka. Adúpẹ́ o, àmọ́ lóore o, ayọ̀ yín ò ní bàjẹ́ o, ní agbára Ọlọ́run, Ẹlẹ́dàá àwọn ọmọ tẹ́ ṣe fún náà, á san fún yín ní ìlọ́po ìlọ́po ní orúkọ Jésù. We are indeed grateful and we appreciate your kind gestures. Seyi Makinde and the executive governor, executive chairman of the record SCDA, Honorable Yinka Oladimeji. In the name of Father, Son, and the Holy Spirit. Atisio. Nǹkan dáadáa ni alága ṣe torí wọ́n fẹ́ kí omi kó káwọn èèyàn rómi mu kán gbogbo nǹkan rẹ̀wẹ̀sì kó gbẹ ṣe kó máa ṣe bó ṣe yẹ kó lọ. Adúpẹ́ lọ́wọ́ alága tí wọ́n padà bá wa ṣe eléyìí tí a sì ń béèrè pé a tún béèrè fún mi. Under the purview of the chairman of Irepodo SCDA, Honourable Olayinka Oladimeji Kamaudin, also Honourable Adebabaji representing by the North 2, we give you this modern toilet in the name of Father, Son, and Holy Spirit. We are presenting this to you, Madam, under the purview of our Excellency again, Engineer Seyi Makinde, under the purview of the caretaker chairman, Kamaudin Olayinka Oladimeji, as well the Honourable representative by the North 2, Adebabaji Gabriel. We are giving you this under the new government, PDP. So we believe with this, or in the next 8 years, we'll continue to enjoy the development of democracy in this state. Amen. And we pray that Lord Almighty will continue to crown all our efforts with success. Amen. He will never lack. He will live long. Amen. And move to the higher level. Amen. In Jesus' name. Amen. Alága wa commission toilet tí wọ́n ṣe fún wọn níbí báyìí fún àwọn school bí ẹnu wa dùn dáadáa ó dẹ̀ tẹ́ wa lọ́rùn táwọn náà ṣe fún support tó dáa gidi kan lórí ẹ̀ adúpẹ́ gidigidi náà àti ìjọba Olúwa Seyi Makinde ìsílẹ̀ wọn máa rojú ọ̀nà wọn máa ráàyè o lẹ́ agbára Olódùmarè
màá ṣe lágbára Olódùmarè ìlú tó ń lọ lẹ́ẹ̀dún mi sí lágbára Ọlọ́run ọdún mẹ́jọ kò pérépéré lágbára Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́ àdúpẹ́ púpọ̀ àmọ́ lóore o ojú ò ní tí wọn o wọn ò ní sàṣetì o tẹ̀síwájú ọba iṣẹ́ wọn tẹ̀síwájú ọba iṣẹ́ wọn. àkùdí ò ní wọ iṣẹ́ wọn lórí ọmọ wọn lórí ẹ̀mí wọn ò ní pín bẹ́ẹ̀ ẹgbẹ́ PDP ló ń tẹ̀síwájú ṣèyí tí sọdún báyìí lọ yóò tuntun mi ṣe láti gómìnà yóò padà di pírẹsidẹ́ǹtì àgbàsọwọ́ ọmọ Ìbàdàn yóò sì rí nu. tó lọ́ọ́ tó ládùúgbò yìí ọ̀pọ̀ alága ni ìrántí wa ṣùgbọ́n adúpẹ́ ilé kan ṣe tátúpẹ́ lọ́wọ́ ọ̀nàrẹ́bù wa ipò ṣojú wa nìbàdàn náà tù àwa tún lẹ́yìn ìgbà tá a ti ṣe lè fún yín tàbí fún jẹnẹrétọ̀ tẹ́fì mọ́ tọ́nà sí tẹ́fì mọ́ pọ́ǹpù omi kí omi má bàa jẹnu kálukú wa ládùúgbò. Onífádé la wà ní Òkè Tùnú wọ́n wá sí bọ́ òòlù fún wa wọ́n dẹ̀ tún wá ní jẹnẹrétọ̀ tuntun mo dúpẹ́ lọ́wọ́ ọ̀nàrẹ́bù wa Olúwayínká mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidi gan-an ó ṣọmọlúwàbí mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọ̀nàrẹ́bù Jídé náà wọ́n gbìyànjú gbogbo ohun tó promise wa wọ́n ti múṣẹ Ọlọ́run á tún máa túbọ̀ gbé wọn lọ́wọ́ sókè lágbára Ọlọ́run. ọmọ lórúkọ ẹ̀mí mímọ́ PDP kò tọ́ síbẹ̀ kò tọ́ síbẹ̀ o ká tún dúpẹ́ pé gómìnà wa ò tún filẹ̀ lásán pé Tinubu bá sí wọn fún wa jẹnẹrétọ̀ láti máa fi páwà rẹ̀ òun rèé o. Thank you. PDP. inú mi dùn ara mi yá mo ṣàdúrà fún gómìnà tèmi Mákindé ọmọ mi lọ́jà àbá ní Ògúnlé Ayọ̀ o tèmi náà dá o inú mi dùn o ọsọ di tuntun tèmi náà dá o Ògúnlé Ayọ̀ o yóò ṣeéṣe yán ọ̀rọ̀rùn ojú òní tí a o báwo lẹgbẹ́ wà. àsìkò yìí sọ pé ohun rere tẹ́ ẹ ṣe fún wa yìí àmọ́ lóore ṣùgbọ́n gẹ́gẹ́ bí Oliver Twist bó ṣe sọ à ń lo opportunity láti tún béèrè fún mọ́ àsìkò yín yóò tu gbogbo ìlú lára o gbogbo àdáwọ́lé wa yóò máa yọrí sí rere o ẹ ṣe púpọ̀. We are grateful to you, grateful to PDP for this gesture. We pray that God will give you strength to do more. Amen. And you will enjoy it more. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ìgbìmọ̀ Ayékòótọ́ alága a dúpẹ́ lọ́wọ́ lọ́kàn sí ẹ̀ ń bá wa sọ̀rọ̀ yìí pé ẹ tó fi àsìkò ìbéèrè mọ̀ ẹ rí i pé ká tó ṣe ilé àti ṣùṣe àwọn kan síwájú ẹ rí i pé ilẹ̀ wà níbẹ̀ tó máa ń kójọ síbẹ̀ àwa náà la kó gbolẹ̀ àwa ń fi àsìkò yìí a tó wá fi ń ròyìn kẹ́ bá báwọn àdúgbò sọ̀rọ̀ wọ́n ti fẹ́ máa dalẹ̀ síbẹ̀ yẹn tí ó dẹ̀ bójú mu wọ́n náà wà lórí ibẹ̀ yẹn ni pé a fẹ́ gbé transformer wá láti fi help àdúgbò mọ́ bẹ́ẹ̀ tí wọ́n fi ń dalẹ̀ sí a tún fort nǹkan tá a fẹ́ ṣe. On behalf of the executive governor for your state Engineer Oluwaseyi Makinde we also in preview of our honourable representing the Irepodu SCDA honourable Olayinka Oladimeji also the honourable Babajide representing Ibadan North 2 we reveal this gate on behalf of Father, Son and Holy Spirit. Amen. Lónìí ó jẹ́ ọjọ́ pàtàkì torí pé alága wa wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà bí gómìnà bá ti gbé ẹsẹ̀ síwájú ojú pọ̀nà yẹn náà ni alága wa ń tẹ̀lé òní yìí ni ọjọ́ tó jẹ́ wípé wọ́n lọ ṣí àkànṣe iṣẹ́ pàtàkì tó jẹ́ 13 léyìí tí wọ́n ti ṣe alága wa jẹ́ èèyàn tó jẹ́ pé wọ́n gbàgbọ́ nú iṣẹ́ ṣíṣe ju kéèyàn máa pariwo lọ. Well, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún commissioning àwọn projects tá a ṣe boreholes toilets and maybe transformer tá a refurbish then fence school tá a ṣe because and gate of course gate is part of the fence too we also refurbish the fence and the gate. mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gómìnà wa gómìnà Abíọ́dún Olúwaṣèyí ọmọ Mákindé kí Ọlọ́run kó bá fún wọn ní okun àti agbára Ọlọ́run dẹ̀ bá fún wọn ní ọgbọ́n àti ìmọ̀ àti òye tí wọ́n fi mọ̀ tu ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n fi mọ̀ tu dé ìbúté ògo. gbogbo ẹ̀ la ṣe pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run project aṣílẹ̀ ni gbogbo ẹ̀ ń lọ bí 13 tí àwọn community béèrè fún àwọn kan dẹ̀ wà tí wọ́n béèrè fún bẹ́ẹ̀ gbogbo ẹ̀ la ṣe bẹ́ẹ̀ àlè ṣetán lẹ́ẹ̀kan náà
bẹ́ẹ̀ pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run a cover gbogbo world tí a belong sí. Ìrẹ́pọ̀dùn tí à ń ṣe olórí fún àwọn tí ó wà ní Ìrẹ́pọ̀dùn gẹ́gẹ́ bí orúkọ wa a rí i pé àwọn náà wọ́n ṣe dáadáa pẹ̀lú wa pẹ̀lú cooperation wọn la fi débi tí à ń lọ. So ní gbogbo iṣẹ́ tá a dẹ̀ ṣe pẹ̀lú cooperation wọn náà dẹ̀ ni a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Kò sígbà tá a máa ń jáde tí wọn kì í tẹ̀lé wa torí pé ọmọ ilé ni wá. So a dẹ̀ ti ń ṣe dáadáa kó tó di pé ipò tó dé. Wọ́n tún wá fún gọ́fìnà tó wá fún wa ní opportunity àtúnwá lò gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́. Èèyàn ò lè ṣetán lẹ́ẹ̀kan náà gbogbo tó bá rẹ̀ tó kù sí àtún promise wọn pé pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run á dé bẹ́ẹ̀. Àwọn kan dẹ̀ tún lọ lọ́wọ́lọ́wọ́ náà tó jẹ́ pé ongoing project pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run kò ní pẹ́ parí. Pàápàá jùlọ a fi ń dá àwọn ará Ìjókòdó tó fi lọ sí Agbájé pẹ̀lú títì wọn pẹ̀lú ògo Ọlọ́run láìpẹ́ iṣẹ́ á tún bẹ̀rẹ̀ padà lórí ẹ̀. Iṣẹ́ ti yá nípìnlẹ̀ Ọ̀yọ́ ẹ jẹ́ ká lọ o. Gómìnà Ṣèyí Mákindé ló fi yé wa o. Iṣẹ́ ti yá nípìnlẹ̀ Ọ̀yọ́ ẹ jẹ́ ká lọ o. Gómìnà Ṣèyí Mákindé ló fi yé wa o. Nípìnlẹ̀ Ọ̀yọ́ ẹ̀kọ́ ọ̀fẹ́ ló kọ́kọ́ gbé wọlé. Nípìnlẹ̀ Ọ̀yọ́ ẹ̀kọ́ ọ̀fẹ́ ló kọ́kọ́ gbé wọlé. Àwọn òṣìṣẹ́ ń gbowó wọn kò sí wàhálà o. 23-24 wọ́n rẹ́rìn músẹ́ o. Àwọn òṣìṣẹ́ ń gbowó wọn kò sí wàhálà o. 23-24 wọ́n rẹ́rìn músẹ́ o. Òṣìṣẹ́ fẹ̀yìntì àdúrà ní gbogbo wọn ń ṣe sá. Òṣìṣẹ́ fẹ̀yìntì àdúrà ní gbogbo wọn ń ṣe sá. Ọ̀nà tí wọ́n ti pa láti ọdún 8 o. Àtẹrú àtọmọ ló ń gbàbẹ̀ á